Fatima. Mama le ko. Iya re nko. Bo ba so fun iya re pe nka awe mi, n ba fi ranse. To ti gba, ba isa fun won o. Ya Fatima tu. Apa apa. Salam aleikum o. Wa aleikum salam. Ya Fatima, si mo seyin ni lati jo ta ti bere awe. E ti e fun mi ni nka awe. Ki lo de? Afa. Naam. Ije tabi ija wo mo ri bi ba te fi Pepsi bo ju tele fun mi se mi. Se mi se mi afa. Nka awe mi dandan ko bayi. Nka awe. Nka awe ko. Nko osu ni. Ya Fatima. Ki ko osu ni. Funke. Nka awe. Awo osu ni.